Ayé ń lọ, à ń tọ̀, gbogbo wa ń sáré ká lówó. Mẹ̀kúnnù ń sáré kó jèyàn, olówó ń sáré kó má wálẹ̀, bọ̀rọ̀kìnní ń sáré kó pọ̀ sí i. Kò sẹ́ni tó ń sáré ọjọ́ kú, bẹ́ẹ̀ sì rèé kò sẹ́ni tó fẹ́ kú. Ọlọ́run nìkan lọ́ba tó mọ ìgbà àti àkókò. Wa báyìí la dágbádá ikú. Ọ̀pọ̀ á jèyàn kan tó jèyàn, ọ̀pọ̀lọpọ̀ á máa gbìyànjú kó má bàa jèyàn kan tó jèyàn. Bẹ́ẹ̀ sì rèé àti jèyàn láyé ò rọrùn. Àtẹ́lẹwọ́ ẹni ò ń tan ní jẹ. A ṣiṣẹ́. Tó bá jẹ́ bá ṣe ń ṣiṣẹ́, bó bá jẹ́ bẹ́ẹ̀ gẹ́lẹ́ la ṣe ń lówó ni. Ó yẹ kí èmi Àṣàkẹ́ Omidan Ẹ̀gbá, ó yẹ kí n ti fi gbogbo ilé mi ṣòwò, kówó ti máa rìn lára mi, kí n ti máa wọṣọ, kí n ti máa fowó ránṣọ ìgbàlódé. Elédùà, ó dọwọ́ ẹ o. Dé ìgbìyànjú mi ládé, dé ìgbìyànjú àwọn olólùfẹ́ mi ládé. Kò rọrùn láti jèyàn, àmọ́ ìgbìyànjú kẹ má jẹ èèyàn kẹ tó jèyàn láyé. Torí ìjẹ èèyàn wa, ó dọwọ́ aṣẹ̀dá, ó dọwọ́ wa, ó dọwọ́ Elédùmarè, ó dọwọ́ olóore wa.